ẹ̀yin tèmi ọṣẹ Mokogun wa àti mokole mokotobi òun láti gbé wá fún yín pẹ̀lú Ororo Mokogun wa mokole àti mokotobi òun la gbé wá fún yín. Oko rẹ̀ ń súnkì ni, oko rẹ̀ kéré ni, oko rẹ̀ ògùn, oko rẹ̀ ọ̀nà sọ̀rọ̀ tàbí ó dín láàárọ̀ ó ń dẹnu kọlẹ̀ àbí òun bóbìnrin sùn ká tó wí ká tó fọ̀ ó ti dà ó lè ṣe bí ọmọkùnrin ti ń ṣe ó lè ṣe bí baálé ilé ti ń ṣe nǹkan tá a fi ń pe ọmọkùnrin lọ́kùnrin kò jáde dáadáa. Ọṣẹ Mokogun wa àti òróró òun ló nílò látọwọ́ iléeṣẹ́ Arẹwà Herbal. Ìwọ kan gbẹlura oríṣiríṣi egbòogi aṣaralóore òun la fi ṣe léyìí tí ò bá ní lára jẹ́ rárá àwọn èròjà tó dángájá tó jẹ́ pé tó bá gbẹlura tó lo ọṣẹ tó fi fa okó rẹ̀ síwájú tó sì fi òróró tó fi sí okó rẹ̀ á gbérí á níyè á nípọn inú tirẹ̀ gan dùn pé ó bá Arẹwà Herbal ó bá wa dòwò pọ̀. Nídìí èyí ẹ̀yin tèmi ẹ wá ra òróró wa àti ọṣẹ Mokotobi mokole àti iṣẹ́ alẹ́ ẹni tí ò bá kí ń pẹ́ kó tó dà tó bá ti lo ọṣẹ wa àti òróró wa yóò mọ jẹ́ kó pẹ́ dáadáa kó tó dà kò ní lè tètè máa dà yóò sì mọ jẹ́ ọmọkùnrin tó yẹ kó mọ jẹ́ yóò mọ jẹ́ baálé ilé tó yẹ kó mọ jẹ́. Ẹ̀yin baálé wa ẹ̀yin ọkùnrin wa ẹ̀yin ọkọ wa ẹ̀yin dádì wa ẹ wá ra ọṣẹ yìí àti òróró yìí láti lè ṣe Arẹwà Herbal kẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kẹ́ sì dúpẹ́ lọ́wọ́ Arẹwà Herbal ó ṣiṣẹ́ kú dànù.